Àwọn Holy Center gbé ọ̀rọ̀ kan wá sí tèmi nsìn. Ó fẹ́ ọkọ fún ọdún 10. Ọkọ yẹn ó ń yànlè kiri. Ó tún délé kò dó ẹ. Kò fún ẹ lówó. Ó tún fìyà jẹ ó nà. Ọkùnrin yẹn wá kú tán. Ọlọ́run wá lu ọkùnrin yẹn pa. Ọdún kìíní kọjá. Ó dóko. Ó lọ́kọ. Ọdún kejì kọjá. Ó dóko. Ó lọ́kọ. Ọdún kẹta kọjá. Ó dóko. Ó lọ́kọ. Wọ́n wá ń bèrè lọ́wọ́ àdídìdìrìn wípé kí ló dé tí ẹ ò tíì lọ́kọ? Kí ló dé tí ẹ ò dóko? Ó ní ó wà earlier jù. Ọkọ mi ṣẹ̀ṣẹ̀ kú ni. Kí àwọn èèyàn má bá a sọ̀rọ̀ ló fà á tí mi ò fi dóko. Lẹ́yìn tí Ọlọ́run yọ ẹ kúrò nínú ẹ̀wọ̀n. Mọ́mì kánákáná ló máa jẹ ọbọ ẹ̀ mà. Ẹ ní ṣe oríire. Aláìmọ́re ẹ̀dá nìyí. Lẹ́yìn tí Ọlọ́run yọ ẹ kúrò nínú àhámọ́ wèrè. Ó ní ó wà too earlier jù. Ó fẹ́ kó bọ̀ ẹ́ jí pẹ̀tà. Aláìmọ́re ni ẹ. Ẹ̀yin Holy Center. Ọ̀rọ̀ rírùn tẹ́ máa gbé wá síwájú mi yìí mo máa padà ba ojú yín jẹ́. Inú bí mo máa padà fọ́ ojú fóònù yìí ni.